Documentary on Indigenous Yoruba People, in honor of the celebration of Indigenous Peoples. Day worldwide, we the Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba present this documentary to the peoples of the world. This documentary briefly present our language, culture, heritage, resources, and few landmarks on our ancestral land. The focus on our historical landmarks present possibilities for great tourism. All our unique landmarks are Almighty God's creations. They are not man-made. They are very unique to our ancestral land. The documentary main objective is to show what makes Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba especially unique. This special documentary also feature Indigenous Yoruba, people of Democratic Republic of the Yoruba, unique ways of greetings, hair care, attires, artifacts, drums, music, dancing, ceremonies, games, agriculture, trades, professions, tools, food, Ijala, Owe, Ewi, Oriki, Elo, Itan, and others. We the Indigenous Yoruba, people of Democratic Republic of the Yoruba, are greatly and abundantly blessed. We the Indigenous Yoruba people don't take anything for granted. We know that our abundant blessings are the work of God Almighty. We give all glory to the Most High God Almighty. The documentary exhibits some of our mineral, natural, and human resources. Almighty God helped recover all of our resources and reclaimed them for us from the external enemies and from the enemies within. This documentary clearly shows the advancement of we, the Indigenous Yoruba people, in architectural achievements. This was before the arrival of the colonialists, the expansionists. Please watch how Indigenous Yoruba people are unique and blessed. Olódùmarè
tí ń yọmọ nínú ọ̀fìn àrà tó bá wọ Elédùmarè bàbá mi ní dá ń bẹ́ Elédùmarè ọba ní bàbá bọ́bá wọn ta dúdú o Elédùmarè ọba ní bàbá bọ́bá wọn ta funfun Elédùmarè ọba ní bàbá bọ́bá wọn ta pupa Elédùmarè ọba ní bàbá bọ́bá wọn ta wẹ̀rẹ̀ jòjò àrà tó bá wọn Elédùmarè ọba ní dá ń bẹ́ Elédùmarè ọba ní bàbá Elédùmarè ọba gọ̀tún Elédùmarè ọba tẹ́ni ọ̀làlẹ́gẹ́lẹ́gẹ́ forí sàgbéjì omi ọba lè wí lè ṣe ọba lè ṣe lè wí kábíyèsí ọba tí ń ṣohun gbogbo lódùlódù ni mò ń ké sí olódù tó máa re ọba tí kì í gbáre fẹ́lẹ́bí ọba tí kì í gbẹ́bí fọláre ọmọràn tó mọyún gbín nínú karahun mọ̀rímọ̀rí tó mẹ́ta ọba ṣẹ̀dá ọba dẹ́dá báyìí lọ́ba kọ́dá ayé o ọba àjọkẹ́ ayé ọba sàkẹ́ ọ̀run Elédùmarè ọba gbanigbani Elédùmarè ọba múnimúni Elédùmarè ọba lanilani kábíyèsí ọba agbanilágbàtọ́ tí ń gbà láì lára agbanilágbàtọ́ tí ń gbà láì níye kan kábíyèsí ọba tẹ́rẹ̀ kárí ayé ọba tó ráyé tó rọ̀ọ̀rùn ọba fún yẹn ọba kẹyẹ ọba kẹyẹyẹ bí àlà ọba àlà funfun gbò ọba láyé ọba wo súnsú ṣe kàn kábíyèsí ọba kẹmọ bí ojú arírànjú rọlọ ìbàrẹ̀ Elédùmarè bàbá mi kábíyèsí ọba tí ń gbà láyé lára ọba tó bá lórí ayé ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́ aláṣẹ láyé aláṣẹ lọ́run bàbá mi àgbàlagbà bàbá tí ń gbàdọ̀ balẹ̀ ọba ayérayé ọba ìyanu bàbá mi aláràgbà idà ọba òkè tí ń gbàdọ̀ balẹ̀ ọba Elédùmarè ọba Tótó bàbá mi tá orí tí ń ṣe kan rírí ọba mi òkè alágbára ńlá ẹrù jẹjẹ tí ń bá lágbára ayé lẹ́rù o àrọ́ni bá ní lọ àrọ́ni lógun bá ní jagun agbẹni níjà kẹrù òbò níjà bàbá mi àgbàlagbà àrírú àlá ọlọ́wọ́ gbọgbọrọ ọba tí ń gbé ní pẹ̀pọ̀ ọ̀run alágbára gíga tí ń gbé níbi gíga ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́fara tì bí òkè ọ̀pá tí ń rìn kọlẹ̀ ó kọ̀rọ̀ mìnìmìnì òjò tí ń jẹ́ kára ó dé èèyàn ọba tó ń ṣohun gbogbo lásìkò ìwọ ni àràbàtà ríbitì àrìbìtì rábàtà alábẹ́ ẹnu àṣà sí alábẹ́ ilé àṣà wa gbanigbani lọ́jọ́ ògúnlé ògbéni níjà ẹni tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́ ẹni tó ní kọ́kọ́rọ́ òde ọ̀run kábíyèsí ọba gbogbo ayé ẹ̀yin là ná o ẹ̀yin tí ló ní ọba tóbi jù lọ ọba lágbára ayé Elédùmarè ọba abetilu kára bí àjèrè abetilu kára bí àjèrè bàbá mi paríparí ọlá olùfúnni níre olùṣẹ́gun fúnni olùgbèjà adúrótini abániwáre ayérayé ọba ìyanu tí í ṣe nǹkan ìyanu bàbá mi àgbàlagbà àtọ́fẹ̀yìntì bí òkè kábí ó màmá sí o Elédùmarè kábí ó màmá sí Democratic Republic of Yorùbá ṣáwọn ni wọ́n ń yẹ Elédùmarè bàbá mi àgbàlagbà. Hello Elédùmarè ọba ògo. Hello Elédùmarè ọba àrà. Gbogbo ọmọ indigenous Yorùbá people ti Democratic Republic of the Yorùbá ló ń bẹ lójú òpó. Afẹ́fẹ́ mi ìmoore ọ̀bọ̀rẹ́ tó ṣe fọ́mọ aládé. Láṣẹ wá ń pe nọ́mbà rẹ. Kábíyèsí Olódùmarè ooo. A ó kì ọ́ bí ológun ẹrú o. A ó kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwẹ̀fà. Kábíyèsí mo lémi ò pé rí ọba. Mo dúró mo kọ́ba, mo bẹ̀rẹ̀ mo kọ́ba, mo dọ̀bálẹ̀ mo yí girigidi níwájú ọba. Ìjòyè lè pọ̀ jaburata ọ̀kan ṣálọ̀ba gbogbo wọn. Aṣòro kọlù bí ògiri gbígbẹ, Àtàbàtúbú Elédùmarè ọba ògo. Erin lákàtàbú
àjànàkú kọjá mo rí nǹkan fìrí tá a bá rẹ́rìn kápá rẹ́rìn yàgbọ́ yájú ọkùnrin ogun arúgbó ọjọ́ bàbá àwọn aláìní bàbá dókítà ìgbani èmi ni tí ń jẹ́ èmi ni fọ́mọ aládé ẹlẹ́bùrú ìkẹ́ funfun-gbò tí ò lábà wọ́n bàbá mi àlà funfun-gbò góòlù iyebíye gbàmùgbàmù jọ̀rọ̀jọ̀rọ̀ ẹ̀rìmọ̀ iná fẹjú tòótó nínú ọlá olórí àríran ọ̀rọ̀gànjígàn bàbá mi òkè aráyé rọrùn ọ̀pá tírí kanlẹ̀ ó kànrun mọ̀rí ẹlọ́mọ tó mọ̀rí ẹ̀dá gbogbo adẹ́dá aṣẹ̀dá adúrótìní lọ́jọ́ ogun akọ̀mátìkà lẹ́yìn ìwọ náà ni ìwọ ni ajáde má tàn lé ọ̀wọ̀ àràjò tí ń bonílé ìmọ̀lẹ́rù òjò wìnì balẹ̀ gbogbo ilẹ̀ àtútù wọ̀ bí èjì òwúrọ̀ kábíyèsí ò bàbá mi ọba tó ń fọ̀ ọba jẹ ọba tó tún lè rọba lóyè àràbà ríbítí atọ́kẹ́pẹ́ atọ́fiṣẹ́ ògùn rán akiriṣore atọ́farati bí òkè ajàmájẹ bí ẹni adàgbàmátẹ pa adàgbàmádògbò aṣòro kọlù bí ògiri gbígbẹ à ń pè é lájò oúnjẹ nílé à ń lé bọ̀ lẹ́yìn ó tún lára iwájú ajagun ṣẹ́gun ajagun má fi tìbọn ṣe ọlọ́pàá ìlẹ̀kẹ̀ ọba tó ń ṣòwò àrà nínú àrà lọ́nà àrà alábẹ́ ìtẹ́ náà sá sí paríparí ọlá ọba tó lọ kọ́rí kése bàbá mi ìwọ náà ni ìwọ ni òyígíyigì alápá ńlá ọba tó lóyún ara rẹ̀ tó tún sọra rẹ̀ lórúkọ bàbá mi ìbà arógun dádé o arógun má ṣojo kìkì ògo kìkì ọlá kìkì agbára ìwọ náà ni múnimúni túnitúni pínípíní omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi la gbogbo ayé já àjànàkú tí mi gbọ́ kìjikìji arínúróde olùmọ̀ràn ọkàn ọba tó ti wà káyé tó wà ọba tó wà nígbà táyé ń bẹ ọba tí ó tún máa wà nígbà táyé ò ní bẹ mọ́ ajídára ọba tó ń gbénu ọmọ ènìyàn fọhùn elétí gbẹ́bẹ̀ elétí gbóhùn gbàròyé abẹ́tìlúkára bí ajere bàbá mi òkè o bẹ́tì rẹ bá ń já gbogbo ọmọ indigenous Yorùbá people ti Democratic Republic of the Yorùbá ló ń kí ọ tí wọ́n sì ń kí ọ wọ́n ló kú iṣẹ́ takuntakun tó ṣe lórí ọmọ aládé wọ́n ní títí láéláé la ó máa yìn ọ́ a ò ní gbàgbé rẹ fóore tó ṣe ojoojúmọ́ lọ́pẹ́ wa yóò máa pọ̀ sí lọ́dọ̀ rẹ ọba mi Èdùmàrè. ire ti dé gbogbo ojúlówó ọmọ Yorùbá ire dé gbogbo IYP ìdáná ẹ wá ẹ jẹ́ ká dúpẹ́ oore Democratic Republic of the Yorùbá ti kúrò ní àbá ó ti kọjá ọ̀rọ̀ àpérò gan-an ká dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tó ní kó ṣeé ṣe tẹnu kọ́ tètè bọ̀m̀bọ̀ kọ́ DRY ó ti digi àlọ́yè ká dúpẹ́ lọ́wọ́ Aláwùrábí Ọ̀bángíjì bàbá wa gbanigbani tó ń gbani lọ́wọ́ alágbára bàbá rere bàbá kẹ̀ ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ òrìṣà òmìnira Yorùbá màmá gbogbo ìran adúláwọ̀ pátá màmá ìwé wa ìrọ̀rùn ló bá dé mọ́ mi màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá Múà ni mò ń bá wí ẹni tí Olúwa mi gbé dìde pé ní déédéé ìgbà yìí ní déédéé àsìkò yìí kí gbogbo ojúlówó ọmọ Yorùbá dìde ká bọ́ lóko ẹrú gbogbo ká bọ́ lóko ẹrú àwọn bìrìtìkó àti lọ́wọ́ apanilẹ́kúnjayé ibi à ń gbé ríyà gbogbo IYPO etí yín mélòó ọ̀run ò pé méjì sẹ́ ẹ mọ̀ sá ọba Olúwa ló gbé màmá Múà dìde ariwo kọ́ rálì kọ́ iṣẹ́ orí fi rán ni màmá wa Múà ẹ ò ní tẹ́ láéláé ẹ ò sì ní dèrò ẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹni Olúwa pè ó ní mo gbà fún
ẹ jẹ́ sinmẹ̀dọ̀ kẹ́ padà lẹ́yìn àwọn aláriwo àwọn òru gùdùgùdù dá wáíwáí alọ́kónílé ó kígbe ẹnu lásán la rí a ò rí action gbogbo ojúlówó YYPO ìgbésẹ̀ kankan kò tún sí mọ́ ọba adániwáyé ó ti dá gbogbo wa láre ó ti dé iṣẹ́ mú àládé celebration gallon ló kù ìgbésẹ̀ kankan kò tún sí mọ́ o mo tún wí lẹ́ẹ̀kan sí ọba adániwáyé ó ti dá gbogbo wa láre ó ti dé iṣẹ́ mú àládé àjọyọ̀ gbogbogbò ló kù. Ewì àkòrí ẹ jẹ́ ká kọ́mọ lédè Yorùbá mo dé ẹ jẹ́ ká ṣíra wa létí inú ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀ a ní gbogbo ọmọ aládé ni mò ń pè mo ní ń bá gbogbo wa sọ ọ̀rọ̀ yìí kàn yín gbọ̀ngbọ̀n ó kẹ̀yìn òbí ẹ súnmọ́ bí kẹ́ ẹ gbọ́ mi ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ kí ló dé o tọ́pọ̀lọpọ̀ wa fojúṣe wa sílẹ̀ láì ṣe tíwá ìbàjẹ́ fi wá fọ̀dẹ̀dẹ̀ wa ṣe yẹ̀wò kí ló dé gan-an tó fi ní wá lára láti kọ́ ọmọ ẹ jẹ́ ká kọ́ ọmọ lédè ká kọ́ ọmọ láṣà ká tún fi ṣe lé àwọn baba ńlá wáyé wọn ohun tó ń máyé fi rójú fún tẹrú tọmọ lásìkò tiwọn ẹ jẹ́ ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lé àti ìwé kọjọ́ ọ̀la wọn kó lè dòyàn gbàjùgbàjò yín lọ ṣe bí wọ́n ní bágbà ọ̀bà sí nílùú ń bàjẹ́ èṣe tí baálé ilé wà láàyè tí lè fi ń da oro bẹ́ẹ̀ òrìṣà tá a bá ń bọ tá ò fi hàn ọmọdé kò ní pẹ́ bẹ́ẹ̀ ni kò ní jìnnà tírú òrìṣà bẹ́ẹ̀ yóò fi parun kí ló ṣe wá o ọ̀pọ̀lọpọ̀ òbí ló bímọ tí wọn kò náání ọmọ lọ̀rọ̀ bá dọlọ́run ní tọ́jú ọmọ wèrè gbogbo wa wá fojú igbó tẹ́lẹ̀ aṣọ èdè abínibí di fànákùlà èdè Gẹ̀ẹ́sì là ń sọ sọmọ wa nínú ilé nílé ẹ̀kọ́ àti níbi gbogbo díẹ̀díẹ̀ èdè wa ń rèwàlẹ̀ àṣà bẹ́ẹ̀ la ò sì fura ẹ jẹ́ kí n wí fún wa bẹ́ẹ̀ ò bá mọ̀ ẹ̀yin lójú Olódùmarè níran Yorùbá ìfẹ́ tó Olódùmarè fẹ́ wa kò kéré rárá ọba onífẹ́ àìṣẹ̀tàn èyí ìbá má rí bẹ́ẹ̀ ni Yorùbá ìbá ti di gbàgbé èdè tó rẹwà tó dùn létí ìbá ti dìtàn bí kò ṣe tọlọ́run ọba tó kó wa yọ ẹ jẹ́ n sáré rán wa létí ìgbà ayé àwọn baba ńlá wa kò sọ́lẹ̀ kò sólè kò sálágbe ọ̀rẹ́ kò wojú ọ̀rẹ́ kó tó ní kó jẹun aládùúgbò kò sì wojú ẹnikẹ́ni kó tó náwó sẹ́nu ohun gbogbo ń lọ ní mẹ̀lọmẹ̀lọ wíwọ́ òyìnbó ó ṣe wá níbi lọ́pọ̀lọpọ̀ kò sí ìfẹnu sọ bèrè ló ń gbowó yí padà tóun rere ń san lọ bí ẹyẹ oko wọ́n fẹ̀tẹ̀ gba ohun tó dára lọ́wọ́ àwọn bàbá wa wọ́n fi ṣe àtòṣe rọ́pò àwọn alákọ̀rí gbèdè wọ́n tún gbàṣà wọ́n gbẹ̀sìn wọ́n tún gbàṣe wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mélòó la ó sọ mélòó la ó kà ìpalára táwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ mọ́ bá ìran ọmọ aládé kò ló ń kà tá a la rí bú o bí kò ṣe àwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá ọ̀tá alé tí ń ṣílẹ̀kùn fọ́tà òde títí ayérayé ni gbogbo alábọ̀dé ilẹ̀ Yorùbá kò ní ní ìsinmi àdéhùn owó kúkú làwọn òyìnbó ṣe pẹ̀lú Aláàfin ìlú Ọ̀yọ́ kó tó di pé wọ́n sọ̀rọ̀ ànádi bá mi ìkójúmọ́ tó mọ́ irọ́ olè bàbá jàgùdà ọ̀kánjúà ohun ọ̀bìà gbogbo rẹ̀ ló kún ọwọ́ ọmọ bìrìtì kó. wọ́n jalè iṣẹ́ ọ̀nà àwọn bàbá wa nǹkan àbáláyé tó ń àlùmọ́nì ilẹ̀ jíjí kó ní gbogbo wọn kò dúró ìtẹ́lọ́rùn kò sí fáwọn karambání ṣe ni wọ́n fẹ́ pààrọ̀ ọmọ aládìrún láì bẹ̀rù àṣẹ̀dá wọ́n fẹ́ gbalẹ̀ gboko gbalẹ̀ lọ́wọ́ ńlẹ̀ ìran ọmọ aládé kò ní gbàgbé rẹ o akíkanjú obìnrin àsìkò yìí mo dúpẹ́ ọlá onítìrì Abíọ́lá akọrin lójú ogun lé iṣẹ́ ìránṣẹ́ Elédùmarè ìránṣẹ́ tẹ́dùmarè ló májẹ̀mú ẹ̀ṣẹ̀ lórí ọmọ aládé gbogbo ẹ̀jẹ̀ arántí o ìgbédìde Yorùbá àkọ́kọ́ wíwo lówó tẹ́lẹ̀kejì nǹkan ń ṣe ló ṣubú yakata ẹlẹ́ẹ̀kẹta yìí kò gbọdọ̀ wò láíláì kí gbogbo wa pa kétí mọ́lẹ̀ ká gbé dúró ṣinṣin ó yá kó ní kálukú wa kó bẹ̀rẹ̀ sí ní kọ́mọlédè èdè Yorùbá kì í ṣe fànákùlà tìjọ ọmọnìyàn ni ó yá ká máa gbé lárugẹ jẹ́ kí n wí fún ọ láìsí èdè àgbọ́yé kò lè sí láìsí àgbọ́yé ìdàgbàsókè kò lè sí láìsí ìdàgbàsókè ìlọsíwájú kò lè sí fún tẹrú tọmọ èdè bìrìtì kò má àǹfààní wá ṣe ni kẹ́ ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ. ewì àkọ́sórí iṣẹ́ lògùn ìṣẹ́ ewì tó fi ìgbàgbọ́ àti ìjìnlẹ̀ ìmọ̀ ẹ̀yà Yorùbá hàn
Iṣẹ́ lògùn ìṣẹ́, iṣẹ́ lògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí, bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé àtẹramọ́ṣẹ́ ni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn, bí o bá gbójúlé wọn ò tẹ́tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún ṣé kì í pẹ́ lọ́wọ́ ẹni? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apálará, ìgúnpá ni èèkan. Báyé bá ń fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́ ayé á máa fẹ́ ọ lọ́la, tàbí kí o wà nípò àtàtà ayé á máa yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kó o dẹni tí ń rágó, ayé á máa yínmú sí ọ. Ẹ̀kọ́ sì ń sọ ní dọ̀gá, múra kí o kọ́ ọ. Bí o bá sì rọ́pọ̀ ènìyàn tí wọ́n ń fẹ̀kọ́ ṣẹ̀rínrín, dákun má fara rẹ wé wọn. Ìyà ń bọ̀ fọ́mọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ. Mo fẹ́ kọ orin ọdẹ tí à ń pè ní ìjálá eré ọdẹ. Ó lọ báyìí pé agbánilétí pàálẹ̀ kínní, agbánilétí pàálẹ̀ kejì, àtúnwò ṣùnṣùn agbánilétí pàálẹ̀ kẹta, bójú òun ò bá fọ́ra bìrà bí ọba, a ò lè mọ wò ṣùnṣùn kó o máa forin ọdẹ kàn án lábùkù. Ẹ gbérin ọdẹ àbẹ́ ẹ gbérin, a ó gbérin. Yíyó lóyó, yíyó lóyó lọ́jọ́ Ògúndélé kọyán ọ̀gẹ̀dẹ̀ ló jẹ sùn, yíyó lóyó lọ́jọ́ Ògúndélé kọyán ọ̀gẹ̀dẹ̀ ló jẹ sùn, yíyó lóyó. Òwe àkọ́kọ́. Àṣẹ̀ṣẹ̀ yọ ọ̀gọ́mọ̀, ó ní òun yóò kan ọ̀run, ẹ̀ṣẹ̀ wo ni ìgbágbóṣẹ̀? Àgbò méjì kò lè mu omi nínú kòtò. Ẹ̀kẹta. Ẹni rọra pa èèrà yóò rí ìfun rẹ̀. Ẹ̀kẹrin. Ẹni bá mọ ìṣín jẹ yóò mọ ikú ojú rẹ̀ yàn. Ìkarùn-ún. Oògùn tí a kò bá fi owó ṣe, ẹ̀yìn àrò ní gbé. Ìkẹfà. Ẹni tó ní kọ́mọ òun má ké lọ́mọdé, wọ́n dìjọ máa ké lágbà. Keje. Ojúmọ́ mọ́ ọmọdé ń yọ̀, kò mọ̀ pé ọjọ́ ikú òun súnmọ́ ni. Ìkẹjọ. Agbójúlé ogún fi ara rẹ̀ fún òṣìta. Ìkẹsàn-án. Ẹni sọ̀rọ̀ púpọ̀ á sì sọ. Ìkẹwàá. Aláṣọ àlà kì í lọ sí ìsọ̀ elépo. Àlọ́ o, àlọ́. Òrùkú ti ń dí, òrùkú ti ń dì. Òrùkú bí gba ọmọ, ó sì lé gbogbo wọn ní tìró. Kí ni o? Èrè. Àlọ́ o, àlọ́. Òrùkú ti ń dí, òrùkú ti ń dì. Òrùkú bí gba ọmọ, ó sì ya gbogbo wọn ní àjẹ́ o. Kí ni o? Ata ni o. Òrùkú ti ń dí, òrùkú ti ń dì. Òrùkú bí gba ọmọ, ó sì dé gbogbo wọn láti. Kí ni o? Olú ni o. Àkùkọ bàbá àlọ́ o, àlọ́. Àkùkọ bàbá mi kan láíláí, àkùkọ bàbá mi kan láíláí. Bẹ́ẹ̀ fi gba agbọ̀n bò, ìréèdí rẹ̀ yọ síta o. Kí ni o? Èéfín ni o. Àlọ́ o, àlọ́. Òkú bàbá mi kan láíláí, òkú bàbá mi kan láíláí. Agbedókè odò, ó ń sọ pé sọ̀mí kí n mú mi, sọ̀mí kí n mú mi. Kí ni o? Ọ̀wá ni o. Àlọ́ o, àlọ́. Ìkòkò dúdú kì í dìbọ̀gbẹ́. Kí
kí ni o ìgbín ni o àlọ́ o àlọ́ à ń gbé lọ ó kọjú sígbó à ń gbé bọ̀ ó kọjú sọ́gán ọ̀run o kí ni o kété omi ni o àlọ́ o àlọ́ awé obì kan àjẹrọ̀yọ́ àjẹbọ o kí ni o aràn ni o àlọ́ o àlọ́ ọ̀pàtẹ́rẹ́ kan lè kọ̀run o tá mọ̀ o èmi mọ̀ o òjò ni o àlọ́ o àlọ́ ìyá rọ̀pọ̀tọ́ láàrin ẹ̀gún o kí ni o aràn ni o. Ìtàn àròsọ akọ́nilọ́gbọ́n. Ní ayé àtijọ́, bàbá kan wà tí ó bí ọmọ abirùn tí gbogbo ara ọmọ náà sì kún fún egbò. Ìtìjú mú kí bàbá yìí gbìmọ̀ pọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ láti ju ọmọ náà sínú igbó nírètí wípé ọmọ náà yóò kú síbẹ̀. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀ wọ́n ní bí orí ẹni bá fẹ́ gbéni á gbé aláwo oríko ni. Ọ̀rọ̀ yìí ló dá fún ọmọ ìkókó yìí tí ọlọ́dẹ kan fi rí ihe nínú igbó ní òru ọjọ́ tí à ń wí yìí. Ọlọ́dẹ náà gbé e lọ sí ilé rẹ̀, ó sì ń tọ́jú rẹ̀ títí ó fi dàgbà. Ọlọ́dẹ yìí sọ orúkọ ọmọ náà ní Ọmọ́rìnkin. Lẹ́yìn òrẹyìn, Ọmọ́rìnkin di olówó àti gbajúmọ̀ ńlá tí gbogbo ènìyàn ń sá wá bá. Ìròyìn ọmọ náà tàn káàkiri gbogbo agbègbè náà tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi kan àwọn òbí rẹ̀ lára. Ní ọjọ́ kan, àwọn òbí rẹ̀ pinnu láti wá Ọmọ́rìnkin lọ bóyá á lè dáríjì wọ́n fún ìwà ìkà tí wọ́n ti hù sí i. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ìlú ibi tí Ọmọ́rìnkin ń gbé, àwọn ẹ̀ṣọ́ tí ó rọ̀gbà yí ilé rẹ̀ ká kò gbà wọ́n láàyè kí wọ́n ó wọlé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàrọwà, wọ́n fojú kan Ọmọ́rìnkin. Nígbà tí wọ́n rí i nínú ẹ̀wù ẹ̀tù agbádá ńlá pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀, níṣe ni wọ́n bú sẹ́kún gbaragada. Àánú wọn ṣe Ọmọ́rìnkin, ó sì ń fà wọ́n mọ́ra. Ó sọ pé ó ti dáríjì wọ́n. Ó sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ láti mú àwọn òbí rẹ̀ wọnú ìyẹ̀wù lọ kí wọ́n sì ṣe ìtọ́jú tó péye fún wọn. Ìtàn àròsọ yìí kọ́ wa láti dẹ́kun ìrónípin nítorí pé kò sẹ́ni tó mọ̀la àyàfi Elédùà. Àlọ́ pípa nílẹ̀ Yorùbá ó pín sí ọ̀nà méjì, àpamọ̀ àti àpagbè. Lónìí a fẹ́ gbé àlọ́ àpamọ̀ a fẹ́ gbé yẹ̀wò. Ní àkọ́kọ́, àlọ́ o àlọ́ èyí tí í ṣe àlọ́ kìíní tá ó pa. Kí ló bọ́ sómi tí kò ró tàló? Abẹ́rẹ́ ni o. Àlọ́ o àlọ́ èyí tí í ṣe ìkejì, ọ̀pá tẹ́ẹ́rẹ́ kanlẹ̀ ó kànrun o. Kí ni o? Òjò ni o. Àlọ́ kẹta sì lọ báyìí wípé kí ló ń bá ọba mutí? Eṣinṣin. Àlọ́ kẹrin sì lọ báyìí wípé awé obì kan àjẹrọ̀yọ́ àjẹbọ̀. Kí ni o? Ahọ́n ni o. Àlọ́ o tí í ṣe ìkarùn-ún, àlọ́ kí ló kọjá lójúde ọba tí kò kọ́ba o? Àgbàrá òjò ni o. Àlọ́ karùn-ún sì lọ báyìí wípé ó lọ sí Ọ̀yọ́, ó kọjú sí Ọ̀yọ́, ó tún bọ̀ látọ̀yọ́, ó kọjú sọ́yọ́ bákan náà. Kí ni o? Ìlú ni o. Tí àlọ́ kẹfà sì jẹ́ báyìí tàbí tí ó lọ báyìí tó wípé àkùkọ bàbá mi kan láéláé, àkùkọ bàbá mi kan láéláé, owó ní í jẹ kì í jẹ àgbàdo. Kí ni o? Ilé ẹjọ́. Tí àlọ́ kẹjọ sì lọ báyìí wípé àlọ́ o àlọ́ òjìgíjigì arógbàsọ mọ́kànlẹ̀. Kí ni o? Igi ọ̀pẹ tàbí igi àgbàdo. Àlọ́ kẹsàn-án
sì lọ báyìí wípé àlọ́ o àlọ́ obìnrin rọ̀bọ̀tọ̀ nínú ègúsàsó ahọ́n tàbí odi ẹyìn ni o. Ìkẹwàá sì lọ báyìí wípé àlọ́ o àlọ́ mo sun yín bàràkàtà mo fewé bàràkàtà bó o. Kí ni o? Ilẹ̀ àti ọ̀run ni o. Àlọ́ kọkànlá sì lọ báyìí wípé àlọ́ o àlọ́ ìkòkò dúdú kìdíbọgbó o. Kí ni o? Ìgbín ìgbín. Tí àlọ́ kejìlá sì lọ báyìí wípé ajá gba ní igbó ìgbọnrín òkè ìgbọnrín mìtìtì. Kí ni o? Páárí ẹ̀rẹ̀kẹ́. Tí ìkọkànlá sì lọ báyìí wípé ìkẹtàlá jàre ẹ foríjì mí lọ báyìí wípé à ń gúnyán ajá ń jó o. À ń gúnyán ajá ń jó o. Kí ni o? Ọmú tàbí ọyàn ni o. Tí àlọ́ kẹrìnlá sì lọ báyìí wípé àlọ́ o àlọ́ wọ́n ní kí n mú wá mo mú wá o. Wọ́n ní kí n dá padà n ò sì mọbẹ̀ mọ́ o. Kí ni o? Irun orí ni o. Tí ìkarùndínlógún sì sọ báyìí wípé àlọ́ o àlọ́ omi abẹ́ ìtí àwòsẹ́nu náà ń pọ́nrí ni o. Irun abíyá ni o. Irun abíyá. Tí ìkẹrìndínlógún sì sọ báyìí wípé àlọ́ o àlọ́ pẹ́bẹ́ lọ sí Ọ̀yọ́ pẹ́bẹ́ bọ̀ o. Kí ni o? Àtẹ́lẹsẹ̀ ni o. Tí ìkẹtàdínlógún sì lọ báyìí wípé ọ̀pá tẹ́rẹ́ na igba ọmọge o. Ẹgba ẹgba. Tí ìkejìdínlógún sì sọ báyìí wípé mo su iṣu gbọọrọ n kò lè jẹ́ tán o. Kí ni o? Ọ̀nà ni o. Takuntakun níṣẹ́ màmá kí ẹ. Hello Elédùmarè ọba ògo. Hello Elédùmarè ọba àrà. Gbogbo ọmọ indigenous Yorùbá people ti Democratic Republic of the Yorùbá ló ń bẹ lójú òpó. Afẹ́fẹ́ mi ìmoore ọ̀bọ̀re tó ṣe fọ́mọ aládé láṣẹ wá ń pe nọ́mbà rẹ. Kábíyèsí Olódùmarè o. A ó kì ọ́ bí ológun ẹrú o. A ó kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwẹ̀fà. Kábíyèsí mo lémi ò pé rí ọba. Mo dúró mo kọ́ba. Mo bẹ̀rẹ̀ mo kọ́ba. Mo dọ̀bálẹ̀ mo yí girigidi níwájú ọba. Ìjòyè lè pọ̀ jaburata ọ̀kan ṣálọ̀ba gbogbo wọn. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Àtàbàtúbú Elédùmarè ọba ògo. Erin lákàtàbú. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí tá a bá rérin kápá rérin. Yàgbọ́ yájú ọkùnrin ogun. Arúgbó ọjọ́ o. Bàbá àwọn aláìní bàbá. Dókítà ìgbàanì. Èmi ni tí ń jẹ́ èmi ni fọ́mọ aládé. Ẹlẹ́bùrú ìkẹ́. Funfun gbò tí ò lábà wọ́n. Bàbá mi àlà funfun gbò. Góòlù iyebíye. Gbàmùgbàmù. Jọ̀rọ̀jọ̀rọ̀. Ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀. Iná fẹjú tòótò. Nínú ọlá. Olórí aríran. Ọ̀rọ̀gàn jígan bàbá mi òkè. Aráyé rọrùn. Ọ̀pá tírí kanlẹ̀ ó kànrun. Mọ̀rí ẹlámọ tó mọ̀rí ẹ̀dá gbogbo. Adẹ́dá, aṣẹ̀dá, adúrótini lọ́jọ́ ogun, akọ̀mátìkà lẹ́yìn. Ìwọ náà ni ìwọ ni. Ajáde má tàn lé. Ọ̀wàrà òjò tí ń bonílé ìmọ̀lẹ́rù. Òjò wìnì balẹ̀ gbogbo ilẹ̀ àtútù wọ̀ bí èjì òwúrọ̀. Kábíyèsí ò bàbá mi.
ọba tó ń fọba jẹ, ọba tó tún lè rọba lóyè, àràbà ríbítí, atọ́képè, atọ́fiṣẹ́ ogun rán, akiriṣore, atọ́farati bí òkè, ajàmájẹ̀bi ẹni, adàgbàmátẹ̀pá, ajàgbàmádògbò, aṣòro kọlù bí ògiri gbígbẹ. À ń pè é lájò, oúnjẹ nílé, à ń lé bọ̀ lẹ́yìn, ó tún lára iwájú. Ajagun ṣẹ́gun, ajagun má fi tìbọn ṣe, ọlọ́pàá ìlẹ̀kẹ̀, ọba tó ṣòwò àrà nínú àrà lọ́nà àrà, alábẹ́ ìtẹ́ inú àṣásí, paríparí ọlá, ọba tó lọ kọ́rí kése. Bàbá mi ìwọ náà ni ìwọ ni òyígíyigì, alápá ńlá, ọba tó lóyún ara rẹ̀ tó tún sọra rẹ̀ lórúkọ bàbá mi ìbà. Arógun dádé o, arógun má ṣojo, kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ìwọ náà ni múnimúni, túnitúni, pínipíni, omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi la gbogbo ayé já, àjànàkú tí mi gbó kìjikìji, arínúróde olùmọ̀ràn ọkàn. Ọba tó ti wà káyé ó tó wà, ọba tó wà nígbà táyé ń bẹ, ọba tí ó tún máa wà nígbà táyé ò ní bẹ mọ́. Ajídára, ọba tó ń gbénu ọmọ ènìyàn fọhùn, elétí gbẹ́bẹ̀, elétí gbóhùn gbàròyé, abẹ́tìlúkára bí ajere. Bàbá mi òkè o, bẹ́tì rẹ bá ń já, gbogbo ọmọ indigenous Yorùbá people ti Democratic Republic of the Yorùbá ló ń kí ọ, tí wọ́n sì ń kí ọ. Wọ́n ló kú iṣẹ́ takuntakun tó ṣe lórí ọmọ aládé. Wọ́n ní títí láéláé la ó máa yìn ọ́, a ò ní gbàgbé rẹ fóore tó ṣe. Ojoojúmọ́ lọ́pẹ́ wa yóò máa pọ̀ sí lọ́dọ̀ rẹ, ọba mi Èdùmàrè. ìbàrẹ̀ elédùmarè ọba àjíkì ọba àjíkì olúùnú àwọn ọ̀run òrìṣà òkè olùgbèjà ìran yorùbá ọlọ́run àwọn baba ńlá wa olùmúpadàbọ̀sípò ìran yorùbá tí ó di Democratic Republic of the Yorùbá lójú ayé wa. Ọba mi fìrùngbọ̀n bógun amúnisìn mọ́lẹ̀, ọba mi gbàǹgbàlára, gbogbo òrìṣà ló lójúbọ, òrìṣà òkè nìkan ni ò lójúbọ. àwa márìndínníyàn olódùmarè bàbá mi àjíbọ. àwọn baba ńlá wa ti ń sìn ọ́ láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa, kò sẹ́nìkan tó tọ́ka rẹ̀ sí wọn. pálágbára kan bẹ ní ọ̀run tó ṣẹ̀dá kó wá wa. olódùmarè o, abánijàmọ́ jẹ̀bi ẹni, ọ̀rọ̀ gọjígọ bàbá àwọn ẹrù, ọ̀gínígìntìn àwúwo má ṣe é gbé, jìgbìnìjìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, ọ̀kan ṣoṣo àjànàkú tí ń migbó kìjikìji, dánidáni mọ́mọ́ dání, abánimúlẹ̀ mọ́mọ́ dání, dánidáni mọ́mọ́ dání fún ìyà jẹ. ọba mi tí ń gbé kó wánú lódìndí, òjì kan ló kan pa, ọ̀pá kan wò kan yè. ẹni bá ń dalẹ̀ ìran yorùbá ni kó bá wa lù pa, ẹni wá ṣe rere Democratic Republic of the Yorùbá ni kó gbórí ilẹ̀ wa ṣe rere. torẹ́ni bá ń dalẹ̀ ò ní dalẹ̀, ẹni ò bá dalẹ̀ ló máa dalẹ̀. ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá ń dalẹ̀ ló máa balẹ̀ lọ. olówó orí mi, ọkọ mi, bàbá mi, olúwa mi o, olùgbèjà ẹni ò lẹ́nìkan, olódùmarè tẹ́nìkan ò dá, tó ṣẹ̀dá ara rẹ̀ fúnra rẹ̀, tó ṣẹ̀dá ohun gbogbo tó dá fún àwa ìṣẹ̀dá rẹ̀, tó dá láwòrán ara rẹ̀. arúgbó ọjọ́ ni ọ́, àdàgbà mọ́tẹ̀pá, olórúkọ tó ju ẹgbàágbèje orúkọ lọ, kò sẹ́ni lè bá ọ dupò, o sì yípo padà. elédùmarè ló ń jẹ́ bàbá mi tí ń dúró tì mí, aráyé rọ̀rùn, kábíyèsí rẹ ti ń fọlá rẹ ra. bó o ti dúró tàwọn baba ńlá wa lọ́jọ́ wọn ni kó wá dúró ti gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ yorùbá pátápátá, torílẹ̀-èdè olómìnira tiwantiwa ti yorùbá tí ń ṣe indigenous yorùbá people ti Democratic Republic of the Yorùbá. torá ti pinnu rẹ̀ wípé o, ire la ó máa kì, ire la ó máa sìn, ire la ó sì máa bọ.
ọba mi òjò wìnìwìnì balẹ̀ gbogbo ilẹ̀ á sì tutù bí èjì òwúrọ̀.